ṣé rí Oríyọmí kì í ṣẹni rí gbogbo ojú gbogbo ayé mo ti ń sọ lónìí. ẹ tún mọ̀ pé wọ́n sọ ṣẹ́ pa mí ni ẹ bá mi mú gbọ́ bẹ́ẹ̀ ojú kókó ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ kò ńlá àlàbẹ̀ wà nù kí ẹ. ìṣòwò orí mi bí apá kan hànà bí apá kan dìgbòlugi ni. orí ẹ̀ báwọn èèyàn wa lórí ẹ̀rọ ayélujára bí ẹ bá pè mí ń wèrè máa pé ó kọ mi náà ni ewé tẹ́ ẹ bá ti rí láàárọ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ló ní àpáàdé tó bá dojú kò gí èmi lẹ̀ ń wí. obìnrin tó bá lóyún sínú tọkọ ẹ̀ ní. sáàmì èmi ló ń pè bẹ́ẹ̀. ọba wa pè yín láwọn orúkọ tẹ́ ẹ sọ yìí pàápàá bí mi bá pè yín bẹ́ẹ̀ ṣé kò ní rí bákan. ó dàbẹ́ pé mi ń dìgbòlugi èmi náà ni. ṣé ẹ fẹ́ gbọ́ ànígbà míì gan máa mọ̀ bí ọba dániwáyé tí wọ́n mọ̀ ra owó ẹ̀bẹ̀ pé dákun gbogbo àìṣedéédé ara mi dákun bá mú kúrò torí n ò gbádùn tán èmi gé mọ̀. tó bá mú kúrò kí lẹ fẹ́ máa fi jẹun. ọ̀dà kọ́ mọ̀ mú kúrò tán. ẹ rò ó kú díẹ̀ bẹ́ẹ̀. torí mi ń wò bẹ́ẹ̀ ni o mo mọ̀ yín gẹ́gẹ́ bí adẹ́rìn pòṣónú ṣé bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni bàbá. ṣé kí n pè yín lágbóhùnsáfẹ́fẹ́ náà. lóòkùn ẹ ti ń ní alóde Ìbàdàn wọn ò mọ̀ bóyá àìrojú olóore fáyé wí. ẹ rojú olóore. wọn bàtà ti ń ro ti kàláwùjọ. bẹ́ẹ̀ bá ń ro ti kàláwùjọ. ẹ bá pè mí ní agbóhùnsáfẹ́fẹ́ ló kọ ọba mi Oríyọmí òkìkí ọlá iná burúkú gorí ilé fẹjú ìkà láàrin àwọn apèdè tí ránkẹ ẹgbẹ́ ìrìn àjò. ìkàbó. ṣé oríkì tẹ tún kí o. àgbẹ̀ yóò ga ọ̀rọ̀ ayò ó máa sì wọ́n tó kó o bójú lé kókó pé ṣéde bí wọ́n yà láwọn bí wọ́n bá yà mọ́ ẹ mọ́ gbèsè náà lọ. ìkà láàrin àwọn. èmi á mọ̀ ẹ̀gbọ́n ọba mi bẹ́ẹ̀ bá fún un láàyè èmi á mọ̀ pé ẹ mọ́ ṣàdúrà f'Oríyọmí kò ní í mú ẹ mọ́ ṣépè fún kò ní í ràn iṣẹ́ ọwọ́ tiẹ̀ ní ọmọ ṣàdúrà fún torí kì í ṣe èèyàn hànà ni kì í ṣe ẹni rẹ kì í ṣe kà ẹ hànà ni. ẹ mọ́ ṣàdúrà fún. ẹ mọ́ ṣépè fún kẹ́kẹ́ ò ní mú nínú méjèèjì kò ní mú kò ní mú bẹ́ẹ̀ ṣépè fún kò ní ràn ẹ fi ilẹ̀ ohun àtọ́lọ́run rẹ̀ lẹ́lẹ́jọ́. ti jẹnu bẹ́ẹ̀ bá wá pè mí lágbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n jẹ́ kí owó kọ̀ọ̀n kó kun owó kọ̀ fún ṣé ti ṣètò rí lórí rédíò. bàbá mi náà ló fún láǹfààní rẹ̀ o n ṣerú ẹ̀ rí o. ẹ létò tẹ́ ń ṣe lórí rédíò. lọ́wọ́lọ́wọ́ báyìí n ò létò ṣùgbọ́n wọ́n fún láǹfààní rẹ̀ ń jọ ṣùgbọ́n ẹ ti ṣe rí. eléyìí tí mo fayọ̀ fọ́ tí mo yẹ pákàmọ́ra yìí jẹ́ bẹ́ẹ̀. ẹ fayọ̀ fọ́. kì í ṣe pé mo mọ̀ fayọ̀ fọ́ wọ́n bá ń wí ni. wọ́n tì yín fayọ̀ fọ́. kì í ṣe pé wọ́n tì mí. wọ́n dì yín fayọ̀ fọ́. bí ìgbẹ́ wọn bá dìyàn ẹ̀sìn. mi ò mọ̀ bóyá a ní àwọn ibì kan tẹ́ ẹ fẹ́ ká sọ̀rọ̀ dé lórí ètò náà. kò síbì kankan tẹ́mi alẹ́ mi máa ń kó bá mi lọ́pọ̀ lẹ́nu ọ̀la nínú látijọ́ wọn ti bí mi tí mo ti jábọ́ nínú ìyá mi dò ní ìsinmi kí sì ní wàhálà ni kí mo sì ní ìsinmi torí wọ́n tó bá rọ̀ ní ọ̀wá ní orúkọ yóò sinmi ogun kí sì nìdí tí n ò fi tí ì sinmi dòní tí n ò sì ní í sinmi n ò rò pé mo lè sinmi òun lẹ́nu mi yìí. ẹnu ni. kò ní àgbẹ̀ kan àámú dúró kò tiẹ̀ lẹ́sẹ̀ kan àámú lélẹ̀ pé ọ̀pẹ̀ ju tèmi náà lọ. ọ̀pẹ̀. Mr. Funny Thinker ẹni tó jẹ́ pé látọjọ́ tí màmá tó ti bí kò sinmi rí o. kò sinmi o. bí mo dẹ̀ ṣe wò wọ́n kò wù wọ́n láti sinmi. n ò ní í sinmi. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ẹ sinmi. àṣẹ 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 àṣẹ. ẹ tún ń ṣàṣẹ ni. èmi gẹ́gẹ́ pé n ò ní í sinmi. àbírò rí pani lẹ́rìn. kárí yín ò sí bá mi. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o kábíyèsí Elédùmarè nìkan. Ó ní kábíyọ́ tí ò sí lórí ilẹ̀ tí ò dẹ̀ lè sí láíláí fún àbàdà. Bá bá tiẹ̀ ní kàkà lé ní èjì ìrìn àjò yín nídìí iṣẹ́ tẹ́ èèyàn láàyò tọ́lọ́run fi pé kẹ́ẹ̀dìràwọ̀ káwọn èèyàn mọ̀ yín á ti máa lọ bí ọdún bíi mélòó báyìí. Àkọ́kọ́ náà bá mi bẹ́ẹ̀ bá ń pè mí ràwọ̀ ẹ̀rù ń bà mí o ṣùgbọ́n tó bá jẹ́ wípé bẹ́yìn tẹ́ ní abẹ́ pé àánú ọba jẹ́ pé bẹ́yìn tẹ́ ní abẹ́ pé àtórí èmi kì í ríra mi bẹ́ẹ̀ mo kàn ríra mi gẹ́gẹ́ bí wèrè kan tí Ọlọ́run kàn mọ́ ń ṣàánú. Ọlọ́run ló pè yín nígbà wo àdúpẹ́ o èmi kọ́ mo pè yín. ṣùgbọ́n tí wọ́n bẹ́ẹ̀ ni pé ṣé lórí ọ̀rọ̀ pé bóyá ẹnìkan ní ẹ̀bùn àbí kò lẹ́bùn
ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lónìí ọmọ aláìní kì í lẹ́bùn o. ọmọ aláìní kì í lẹ́bùn. ẹ ṣáwó. ẹ̀bùn tẹ́yìn ń pè lórúkọ mi lédè Gẹ̀ẹ́sì ọmọ aláìní kì í ní. ebi ní mọ́ ilé gbogbo wa kì. aláìní kì í lẹ́bùn. èmi ti rẹ́ ti ń kọ orin mùsùlùmí títún kọ sí gbàgbọ́ sẹ́gbẹ́ kan. ọkọ̀ọ̀kan fìkan sọwọ́ sí mi pé kí n dákun kí n bóun ṣe àwọn nǹkan kan sí ká yí o lè gbọ́ o. a sì yín o tán Ọlọ́run fún àṣẹ lọ́ba tún fi ti àwọn oní ẹ̀sìn mùsùlùmí lọ́ba tún fi sọwọ́ sí mi pé kí ló dé tá ń tún kọ̀ yìí ó ní òun náà ni ẹ mọ̀ pé ọ̀nà kan ọ̀wọ́ ìjà ló dí fún kinní kan tí ń kọ̀ pẹ́ mu ni ó ní tóun ọ̀bá gba bíi lọ ayé lè gba bíi gbọ́n mu ni ló fẹ́ ń kọrin ẹ̀sìn méjì papọ̀. ṣẹ́ni ẹ wá lówó ni. kì í ṣe pé bóyá lówó tí mò ń sọ ni wípé ebi ní mò ń lé àwọn ọmọ aláìní lọ bí ẹ mọ iye ẹ̀bùn tẹ́mi gan fún ara mi tí mo jókòó bíi ní ni. mo fẹ́ mọ iye ẹ̀bùn tẹ́ ní. kì í ṣe pé bóyá mo dìídì lẹ́kùn ọ̀hún nínú ojú ogun ilé tẹ́tẹ́sọ òdélé pé tó kún burú tẹ́tẹ́sọ láǹfààní àti lè pe àwọn olóko tó dògún mú kú aya rẹ̀ mọ́ràn. ògún mú kú. wàá bẹ̀rẹ̀ sí ní máa wá gbogbo ẹ̀ káàkiri. ọ̀rọ̀ mà ti dè. ọ̀nà bó ni mo lè gbà tí ní ètò ayọ́nú ayé. wọn kì í yín ẹyọ wọn kì í yín ẹbọ bí ẹ ti ní mí. wọ́n èyí mórí bọ́lá gbolé bí ẹ ti bí ń lọ́mọ bó wọn á ṣe lè ṣe tí wọ́n ti ẹ̀ fi lè láǹfààní àti lè dèèyàn díẹ̀. abirò rí pa ni lẹ́rìn. kábíyèsí bá mi. ẹ ṣe sùúrù o ìtẹ́ ń gbìyànjú láti sọ ni pé ilé tá a ti bí yín kò sẹ́ni ó lárí ń bẹ̀. ẹni tí mo ń yé èyí yín o mo fi ṣàkàwé ọ̀rọ̀ ni o pé wọn kì í mórí bọ́ níbi wọn ti gbé mi ní. ẹ bí wọn ò bá mórí bọ́ wọn ò tí ì yá wọn kì í mo fi ṣàkàwé ọ̀rọ̀ pé mò ń sọ lórúkọ gbogbo aláìní nílẹ̀ yìí àbí lókè òkun. pé wọn kì í mórí bọ́ wọn èyí mú bọ́ náà lágbo olóògbé bí ẹ ti lèmi náà o. kì í ṣe pé bóyá sàkátà pàrọ̀ alàgbà sí tọ́bí ẹgbọ́n bá ti ń yọ̀ bọ́lọ́bọ́lọ́ àrùn ní bẹ́ẹ̀ wọ́n pa mí ni ìbí ẹ̀ sì ń dé náà ní dùn. wọn kì í mórí bọ́ bí ẹ ti ní mí wọn yìí jẹ́ èèyàn bí ẹ ti sẹ̀mí ilẹ̀ àwọn abẹ́rẹ́ sí inú orí ọ̀nà wo ni mo lè gbé gbà tí wọ́n fi jẹ́ èèyàn nínú ayé ọmọ aláìní wa máa ń lo apá kún apá sí iwájú ẹ̀yìn àárín gbùngbùn yóò sàmọ̀ ọgbọ́n náà lẹ́ẹ̀fì rí ọmọ aláìní wo ni ò lẹ́gbọ̀n ẹ̀pẹ̀ wá. bẹ́ẹ̀ bá pé ẹ̀bùn kan téèyàn kankan ń bí ọ̀pọ̀ olúwa David Ọlágòkè òyìnbó ni wọ́n fi kọ́ ṣùgbọ́n Yorùbá ni màá fi kà síta wọ́n ní àwọn rò pé ó yẹ kẹ́ yí ó kọ yín padà kúrò ní abirò rí panilẹ́rìn òkè máa jẹ́ Awíkoko ọkùnrin Awíkoko. kì í ṣe pé wọ́n yá Awíkoko kan ni mi ò èmi tí mo sọ àwọn ọ̀rọ̀ kan míì gan tán alẹ́nu mi bí ọba pa mí yóò padà kó bá mi ní. kì í ṣe pé wọ́n mo láyà dẹ́yìndẹ́yìn ṣùgbọ́n kò ẹnu mi ò lápákan àgbámú bí n bá ti yá ọ̀rọ̀ ọmọ ẹja bọ́ èyí tí mo wí tẹ̀yìn ní ìsìn ó kò ní sáwọn ẹ̀dá àmú kan. ṣáàdùn àlẹ́ wá ń ṣe yìí. ebi ni mo mú ra mi èyí tí mo wí tẹ̀yìn ní ìsìn ó kò ní sáwọn ẹ̀dá àmú kan. kí ló sì mọ̀ pé èmi bá yín bẹ lọ́ọ̀ kò ní kó yín sí dáa. àṣẹ. ọlá kóyè ètò ilẹ̀ ti sọ kò ní kó yín sí dáa. àṣẹ ò bá mi. gbogbo eléyìí tẹ́ bá wí bí àwí gbé àsọgbé. gbogbo ẹsẹ̀ báńkì ló bá ti ẹsẹ̀ lọ́nà odò ọmọ ẹja wọn fi bí. fúdí èyí ọmọ aláìní ẹmú ọmọ aláìní ọ̀hún wá tí ó po wọn lẹ́bùn bí ẹ bá pẹ̀lú wọn lu àbì kan pé wọ́n fi ń pawó ni o. kọ̀mọ̀lú tẹ́lẹ̀ òwe wọ́n bá tún sáré lọ rèé kọ́ níbì kan. ṣé pé ebi máa ń pe ebi ní máa ń pẹ̀bù jáde lára ọmọ aláìní kì í ṣe pé bóyá lẹ́bùn kan déédéé ẹ bá yẹ ẹ̀bùn tẹ́mi gẹ́ ní ni. ẹ̀bùn tẹ́ ẹ ní tó mélòó náà tẹ́ ẹ ṣe ṣàwárí ẹ̀ pẹ̀lú ebi ṣé bí ẹ ló ti ẹgbẹ́ ọ̀dọ̀ Oríyọmí Hamzat. lọ́rọ̀ Oríyọmí Òkìkí ọlá ọmọ Amusa ẹ mọ̀ pé mo ti pé ẹ mọ̀ súre fún ẹ sì mọ̀ gbèsè pé torí kankan ò ní ràn ṣé ẹ rí Oríyọmí kì í ṣe ẹni rí gbogbo ojú gbogbo ayé mo ti ń sọ lónìí. ẹ tún mọ̀ pé wọ́n sọ tẹ́ẹ̀pà mí ni tẹ́ẹ̀ bá mi mú gbọ́ bẹ́ẹ̀ ojú kókó ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ kò ńlá àlàtẹ̀ wàrùn kí ẹ jẹ́ òye. ìkà Lóríyọmí. ẹ bẹ́ẹ̀ gbọ́ Oríyọmí kì í ṣẹni rí Oríyọmí kì í ṣẹni ibi. kì í ṣẹni rí. ẹ wá bí nílé ìpérú ẹni wo ni. ó yẹ ẹ̀sọ́ ńlẹ̀. ẹ hàn náà Lóríyọmí. Ọlọ́run ní mo ṣe àpilẹ̀ dáàrú àwọn èèyàn bẹ́ẹ̀ á dá wọn kí ọmọ ará yìí ó lè mọ̀ wá látara wọn ni. ẹ̀gbọ́n tí mò ń wí ẹ̀gbọ́n tí ẹ pẹ́ lágbájá pé ọjọ́ ti pẹ́ tó ń ti rí olówó ó ní oyin ọmọ ló ń ti rí látọ̀tọ̀ tó ti pẹ́ kò tètè yóò ń pòyin ládùn bẹ́ẹ̀ àbì kan ọjọ́ ti pẹ́ tó ń ti rí olówó ṣùgbọ́n gbà tó ń wá dé ààbò ní ìtọ́jẹ́ pé gbogbo tí ẹ fi ń jólówó ń bí ẹgbẹ́ bí
kọ̀ wá kọjá tí ẹ fi ń jẹun lórí tábìlì ààbò mi ló bá kí ọlọ́run látara wọn ó gba ọmọ yín pé ọlọ́run ẹ̀yin lẹ tún ṣe yìí àmọ́ kí ọlọ́run látara ara wa nú ayé bẹ́ẹ̀ bá láǹfààní bẹ́ẹ̀ lásìkò tẹ́ ẹ gorí yọmí tẹ́ ẹ wàá kí ọlọ́run látara rẹ̀ ẹ hàn mẹ́ni kì í ṣe èèyàn kì í ṣe ẹni ire kì í ṣe ẹni ibi. báwo lẹ ṣe wá pàdé. gẹ́gẹ́ bá a ṣe dá òun ṣe mọ̀ pé bí èèyàn bá dé àwọn ipò kan nú ayé tó ti débi gíga ló yóò lè sọ pàkọ́lù kẹ́kọ́ gógé ọ̀rùn tapampa pé ọ̀n pẹ́ ká láì ní ó tó kú dànù. torí pọ́lọ́run ti dé. ọlọ́ta ó ti gòkè odò afọwọ́bá ni jáwọ́já ṣùgbọ́n Oríyọmí wá pé òun ò ní gbádùn báláì ní ọ̀bá gbádùn ó lóun ò ní sinmi báláì ní ọ̀bá sinmi ọwọ́ aṣọ ìdíṣẹ́ rẹ̀ láti máa wá àwọn ọmọ tí ààrẹ níbi aká. ẹ̀rẹ́ níbi ìyá yín kọ́. bí aláìbí ń bá pé ààrẹ ní bí a kì í ṣe gbọ́bọ́ yá mọ wọ̀ bọ́ bí ìgbèyàn bá bí ìyẹn dá. ọ̀dà mo ṣe ń padà bọ̀ ń bọ̀.